Ain't one le atu de ba se new honorable tumba season 2 eleyi to gbe ra to gba e to gbe e mo ri pe gbadu tose to koja pelu Mr. Honorable funra yen Femi Omadebayo emi omo yin na tu re MC Sam ajo wa lori owo to gbe ra lele ita ajo wa nbi ni be se nlo ta so fun yin ke ma ju sile hashtag honorable tumba mu fo fun yin en se daada be ain't one le ani ke ma se video te ba ti se video ke hashtag honorable tumba ke send e si wa gbogbo be se njo pelu television ni abi screen ni te fi nwo ka ri pe n gbadun wa e n fo fun wa n tele wa ba se nse gbogbo e la n ri inu wa de ndo sin ain't wa eleyi te se be te send e si wa iyen lose to koja olohun ba ngbo ati ri o lose yi iyen leleyi ta wa lowo lowo lojo saturday ni te n wo mi bayi a fi ebon richard card sita fun eyan meta awon meta eta to ba ma de abala ti asiko ba ma to ma je ke mo a pe awon oruko yen jade a de fun yin richard card yen a ma reward yin le ni eyin ti wa le agbadun yin o gugu be se wo ni orisun tv eyin te wo ni ekiti television eyin te wo ni pcos eyin te to wan follow ani facebook yen ni ash honorable tumba olohun ba ngbo inu wa do sin ako yin je e ja jo ma lo lo be lowo lowo ta wa yi ka ma fi akoko sofo e je nsare so fun yin pe olorin ta gbo wa fun yin omo oba ni lati ilu okiti pupa yen nipele ondo pelu aderin posonu wa e ma je nsoro npa ngba ti asiko ba to te ba ri e ma da mo funra yin olohun ba ngbo anki yin dada lati le ise honorable e je kale jomi ma bo to ba wole e ma da mo omo oba demola suze Want to bet Omode ti se o wa
money dem o gbe lude. This one no be joke o. Na serious matter o. I said no be joke o. Na serious matter. Omo ba dem o la ro no be de. Na o to mo ya yi, o lo mu jo mi. Yeah, na o to mo ya yi, o lo bete mi. Eh ba bi soko, o ya eh ba bi mi le jo. Mi mo la suzi ilo ko ye. This one no be joke yo. I say no be joke. Serious matter. Omo ba dem o la go gori de. Awon to mo ya yi, awon lo mu jo mi. Awon to mo ya yi, awon lo fe de mi. Don ba du e ba mi soko. Wo ya e ba mi mi le de. Ifo la suzi lo ko ni e ba mi jo. Honorable Tumba Shalawa, Omo ba dem o la suzi gori gori. Awon to mo yi mi won mu jo mi, Omo ba dem o la lo sere. No bi sere sere. I don't be sure, sure, the ball of his is your brother. Where everybody at Bobby Joe, Bobby Joe, everybody at Bobby Joe, Bobby Joe, Bobby Joe, they say, you have to Bobby Joe, Bobby Joe, the ball of his is your mom, Bobby Joe, everybody at Bobby Joe, Bobby Joe. Tumba omo ba dem o la lo sere sere fun mi jo ewa do won la sere fun mi o opo eyi to se lanu ajeju ajeju ni eyi to se lo odun jo yi lo yo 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 do won la sere fun mi o etu je ka sere wa ademola ademola je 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 bo uru wa gbo je uru wa gbo wa gbo o se to uru wa gbo faya ele to uru wa gbo te je pe oya Money go share for me, yeah. They want to share for me, share for me, oh. Oh, they want to share for me, oh. Na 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 na. They eat to share, no. They eat to share, no. Don't you do it, no. They want to share for me.
tumba tumba okay tumba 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 honorable only tumba okay oh hilawi okay only got tumba tumba lowo kan tumba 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 honorable only tumba okay o se o mi korodi o se o se o mi korodi tumba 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 okay honorable only tumba nitoribe eyi to se lana asedun ni eyi to se loni dodun joyin lo wa o mi goro o mi goro okay olori o mi goro onare bu mi goro titi okay o se o mi goro titi o se je komo onare bu lo mi goro wa o mi goro okay o mi goro onare bu mi goro titi Lori, the more I'm so silly,
ati gorin babala babala ojojo onori ani jo ti mo jo jo ojo rara o se ojo rara gbogbo ojo irola rara every day I see me boss for your everything. Bobo,
Demo la mo bere ta wide. Demo la mi suzi omo baba li joka. Your majesty, your majesty. Shasha en yon ni fe ni lenyin. Ba ba si dire. Seru so mo ni fe ni ni waji huwe ni. Omo ba. Demo la suzi. Omo ni de mo belu de. Where the town with it? I won't have a little joker. Your mind just you. Honorable, your mind just you. Your mind just you. Yeah, come on, you must say, Connie, give me a below cook. Go send him on my phone. So that we are on. I don't love it too. Money ti mo se nkorin se mi emi lo ku ku ye o se ni mo po to da bi olomo ade mo la mi so si come in love di jo olomo ge so won jo come in love di jo olomo ge so won jo bi badi ko we fun mi omo ge ibadipo we fun mi omo de to mo yi lo o se gomi la bidijo olomo ge to mo do yeah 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 ibadipo we fun mi omo de to mo yi lo mo ti bere mi de omo ba de mola oni bi mo se nkorin se mi emi lo ku ku ye o se ni mo mo po to da bi olomo ade mola mi tu Opo Okay Oya iru gbe Ani bi mo se nkorin se mi emi lo kuku ye o se ni mo mo po to da bi olomo ade mo la mi tu Itori pe ojo to ro to kun igogo lagbala Ojo un lo dero sinu apere ti ko je wa ku Ah oje ipoko wayo ipa pere ori boju da Eso ku koko pe ki koko papa yo Tori pe apere npo wa kere oku Ojo batida Opo Paro nusi Oya ko bere Ko ba mi jo Le mo la tuti Ko adu jo tuti Ye Oya waka jo jo Iku odo yi koko Ay pate soro le ra yese Si mo ba nunu Adu jo po adu jo Iku si yo kona Oya Paro nusi Ore bere waka jo jo Iro nuku po Ay pate so ma te lupa wa Bere oya bere oya bere waka jojo Bere oya bere oya bere waka jojo So bari se ma se pe padi e lole oya Mola ma bi mo le mo bi buri te pa se Oro Boniti di ola tun le sala ribe I go mama beru omo mo aru Aha Bi mo se sere mi de mo la mi suzi o Ore bu tun ba mi lo po ju e je ka jojo O ya paro nu ti o ya bere ba mi jo de mo la tu ti de ani jo wole de wa ka jojo Ilu oloyin momo, hypertension lo le raye se Ni mo n ba, alujo po ninu ilu mi e mona Paro nusi, ore bere waka jojo Ironu pupo, hypertension ma re lo fa wa Bere oya bere oya bere waka jojo Bere oya bere oya bere waka jojo Ani be awako laye mi, olorun ni o Hey!
wako onoro ni o ori lo mu aye ori o de wala ori ta mu aye ori alani agbon lo ti sinu ko seni ko mo di o seni so mo di o ibi o ku ko seri ko seni so mo di o sase ori mi se ti ja fun mi o ele da bi ko wa o de ni ja Ori mo mu waye ori ode Ya come on ani ori mo mu waye ori alade Agbon lo mi ninu ko se ni to mo dia Agbon lo mi ninu se ko se ni to mo dia Idi ogun o se ri ko se ni to mo dia sa ori mi se se da fole o Ele da mi bodara wa baby Oya de mo la mo tun wa fe ko ni awurede Omo ba Suzi Yo mo la Suzi bo fe ko ni awurede Wo po Egbe Suzi Omo ba de mo la mo fe ko ni awurede Gori honorebu bo fe ko ni awurede Tumbani gamba mi lu tori honorebu Tumbani gamba mi lu de mo la mo isu Wezo ni ba wo osu lo dede ewa Aiso ni go wo osu lo dede ewa Ade mo la mo tun wa fe ko ni awurede Honorebu lo ni ki nko ni awurede Honorable lo ni ki nko ni awurede tin ba ni ke ba mi lu fun honorable o se ke mi mo la su se de se de mo ni mo tu wa fe ko ni awurede Odi ten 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 Opo ten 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 Ile wa gangan sa lori nge je kon mo o ba de mo la lo sere ori wa gangan lo fe gbo e ope fa won se bi don fe se bi e awon no pe mi lo ba e bi ni de be mo la suzi si o fe gbo mere ri ni lori o ba de mo la suzi lo lo fu wa ka Bango so mi le dodo dodo Iwa se bango dodo Lako lako se bango so mi le jiji E ma ya so tu e ma ya so si Ile wa gongon sha lo ri nge Bobo ba de mo la lo sere Ori wa gongon do fe gbo E Ope fa won se mi do fe se mi Awon na pe mi lo
Emi ni ebe la susi. Si o fe ko pere ri mi le ori. Omo ba de mo la susi. Dulu fun wa ka majo. Wo ya e ba mi pakurumo. Pakurumo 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 ko je mo je. Da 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 da. E ba me fi josi. Oh, ejo ja ja. E pakurumo e ba mi jo jo. Pakurumo.
toya oro te ti pata pata ore okay okay o ba mo ti o da wa be lu ti no ro lagbo tun gba honorable salawa omo bade mola susi e da kun egba mi na ti ron e ba mi wu jo ina ro okay o ba mo ti o da wa be lu o ina ro e so di mu ga e mo ko sori ke mo ko si be be kajo ma jo lo lo mi da kun da kun mo we as mo mi da kun da kun baby mi oro te ti pata pata ore omo bade mola lo nsere je ko mo e tun wa gba mi na ti ron ada kun ejo we gba mi mo ni na ti ron inoro okay o ka mo ti o da wa beru o inoro e so ni mu ke e mo ko sori e mo ko si bebe re ka wa jo ma jo lo o po ro mi da kun da kun mo se smo mi da kun da kun baby mi o ro de ji pata pata we are she gbadun mi o gbadun e o gbadun e she gbadun mi o gbadun e mi gbadun o gbadun e honorable Sumbalawa Ogbadue we aje come on Ogbadue she ngbadun mi Ogbadue she ngbadun mi Ogbadue Ogbadun we honorable Ogbadun we Ogbadue Sumbalawa Ogbadue we aje come on Ogbadue ose Ogbadue ose Ogbadue ose Ogbadue bi to si mojo lana o bi pa pa e ni ma te buru te bele nu meji je la bi to si mojo lana o bi o po gbogbo ara loro mi o bi lo o bi lo o bi lo bi to si mojo lana o bi lo gbogbo ara loro mi o bi lo pa mi ogudogbo baba ogudogbo o bi lo baba ogudogbo o bi lo emi ogudogbo o bi lo ko bi lo o bi lo o se o bi lo ko bi lo o bi lo to si mojo lana o bi lo o bi lo ijo si mojo la do bi lo go bi lo go bi lo baba ogudogbo mama ogudogbo bi won la lo sere go bi lo eje ko mo go bi lo ijo si mojo la no go bi lo oya oya gbe body ye ijo do bele nu meji jere mo oya body ye we se body ye we solu we solu ko ba mi mu je solu omo ba lo sere solu eje ko mo solu oya gbe body ye we solu we solu aha solu pa se mi ni sale le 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 ah donda pade mi ni sale le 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 o mo pade mi ni sale le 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 we ni ko pade mi ni sale le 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 o mo pade mi lago tunba le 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 honorable lo ni ke pade mi lago tunba o mo ya pade mi ni gogo I'm still going right now.
bouger. To the floor now. Make me ride down. Down, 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 down. Down, down, down. Down, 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 down. Let me see you move, baby. Let me see the crew, baby. Let me see you dance. Carnival,
ti yato ye ise ti yato omo bade mola suzi lo sere e je kan won tungba e ba mi tungba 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 let's go tungba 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 honorable lori tungba when you got tumba, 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 oh, my body, this is Zilombo. You're my Mrs. Zilombo. Lie, Ibaco. You're my Mrs. Zimache, and you come on. Let's go. I'm on Ishati Yato, and he sent you. Come on, Ishati Yato. And you come on Ishati Yato. And Ishati Yato. As he got it, don't he move from my jail? Come on, oh, what do you call me? Oh, Ishati Yato. Oh, no, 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 Ishati Yato. As he got it, don't no, Baba Salo, so we go see you more. Oh, yeah. Yes. Baba Salo, so we go see you more. Hey, Baba Talo so pe ko se le mo. Yeah, Baba Talo so pe ko si lo. Ijo se, ijo wa le se gogo. Ola, we bogi. Oya, ijo wa le se gogo wa. Ijo wa lese gogo wa. Oh, betse, betse. Anijo wa lese gogo wa. Oya, soba uwe, wole bere gojo. Anjo na jo na jo. Ojo ba. Baba Talo so pe ko si lo ijo wa le se gogo wa ani jo wa le se gogo wa ye o da no ele ma juru bebele e ber ka ma jo lo yo di o jo eh oya oya ba mi juru bebele de mo la lo se le ma juru bebele ele ma juru le ma juru bebele Gori a babi juru, ele ba juru bebele. E juru a babi juru, ele ba juru bebele. Yeah, oya ke babi juru bebele. Ke baba jolo brrr. Oya di moja. Oya babi juru bebele. Oya ele ba juru bebele. E juru a juru bebele. E babi juru, ele ba juru bebele. Eba mi juru le ba juru bebe. Le mo la lo sere je ko mo eba mi juru. Oya eba mi juru bebele. Opo ele ba juru bebele.
ọmọba Demola Suzy e wo bi eleyi ta nse ni lati le ise honorable aso fun yin agbe wa ba yin ni faaji yen letike a se faaji to gbera tan olohun ba ngbo tori ti yin la se wa a ni nkan mi ta nse e wo bi eleyi ta wa se leleyi bo se ma je niyan Demola Suzy ki lo tun fe sele gan nkan mi tun bo e wo bi mo so fun yin e ma se video yen pelu phone yin hashtag to gbera honorable Tunga e ma ju siwa gugu be se njo Demola Suzy e ma send e siwa gugu be se nfo fun Femi Adebayo e ma send e siwa gugu be se njo fun gugu awon aderi posonu ta nju wa eyan sha ma send siwa hashtag yen honorable Tunga e ma send e sodo wa mo so fun yin gba ta bere pe
awon eyan ma je ebun Richard card iyen bi honorable Mr. Fore se so fun yin lose to koja pe Richard card ma wa nle mo ma pe eyin te je e riwo laipe laijina mo so fun yin pe ke ma sun tori te ba sun e ni sun olohun ba ngbo Richard card yen ti wa nle e ma fi se faje eni bayi abes ni pe awon to je ebun lati bi nile agodo nbi eja farabale faji yen letike ele to tun kan ti mo fe gbe wole eyin onilu e ba njulu si lati eyin lohun eja se faji tala derin posonu ohun ta gbe wa lose yin aderin posonu wa e to je tose to koja baba ijesha meko ohun lajo se faji lele yin tala jo wa oya e solu si mi mbadi mo fe gbe comedy awon wole bayi emi gboro eda gboro eji gboro hey. Posonu ele o need introduction e ti mental nso be se nwo ni orisun te nwo ni Ekiti TV te nwo ni PCOS te tun wo ni trophy iye honorable center and Facebook aro to la fi se toni se ti we ta gbe wa yin baba yin re o ladies and gentlemen mo ki yin bi gogo ti e ti la nfa ni te nwo wa o e lo me se dun si ehn ma ko ni ma lulu funra me emi na ma ti to ma ko men on stage e ma lo o to ya gbodo peru yin ni boys on stage lo ko lohun oba lawo abi na ni mo nki yin o baba ladi ya n lo ko mi mama pe sisin ni to koja ajoro ki e na ni sisin ni eyi atunjo wa nbe inu mi dun eyin te ba gbadun demolan susi nu le e ba npa tewo fun ra yin e pa tewo fun ra yin e pa tewo fun ra ko okay wa na gbadun oga re nbi ojo atoko gbadun e mo kisi obola re inu mi dun gbogbo gba temi ba ngbo orin inu mi a ma dun a si ma jinja mi ngba mo wa nsisin ni to koja mo so kini kan mo ni awon aya wa awon ni olorin to da ju laye tori pe ko tin to sele ni moment kan ti awon aya wa ti won olorin fun abi be ko awon ma me ni be ni ninu ile oba wa debi pe olodum yo ba ma dipo be ba ti ji laaro ke ti e to ji gan ke to ji nkan meta nile yoruba ni ma jiwa ijida ko gbohun awon aladua sosi daje ago marun ijida ko je pe boya irun kiki ni oji o kini nkan keta ti ma jiwa mi ogbo ijida ko je pe awon baba alaporo ojebu aba awon baba alagunmu osogbo so frustrating on lo tun de o alala kulala opa kan soso ti fulani fi dagba malu iyawo re to le kan dada agbo babo osogbo lo nidi ndana lowo dabo npan mi lowo lago marun daji tori kini tori kini bo ntinu ya temi ti ntinu ya mi fi ma dun mami teyin na ba feran ya yin e pa tewo bi eduro si e lulu fun mi o mami never won abi oda aba ti koji laaro le on gbagbo ni ati bi awa money deposition ni o kan le je pe money deposition ma mi le take wa ni 2 hours won ti gbagbo pa won gan lo bi se amapa eni ko ki olon laaro won obi nda e ba ti ko pe joba yi laaro kutukutu ko to se good morning si ba mi ati ma mi ni o ma gbo good morning Jesus good morning me no mo ni e ma lo ye ka ti get ye
Ah, olodun male. Ma ko ni danu bi loni. Awon ma mi o ni good morning Jesus. Good morning Lord. I know you come from heaven above. Your Holy Spirit is on that room. Good morning, Jesus. Good morning, Lord. It's my tale in the morning. Early in the morning. In the morning, I will rise and pray. It's my tale. Bosun layo, moji layo, mo fogo foluwa. Moji layo, baba mo dupe. Mambo. Laye eyan awon orin general nu gba won se wa ma so pe aya samu fun wa lonin kan gbogbo yan wa ma rotate orin nu ile o to di pe morning devotion wa baje ni isin ke si se po baje ta awon ni omo taye nbi ni aye npon baba lari ya lo ko mi e ja wo agbon comedy inu mi si dun lati wa nbi loni ara mi pataki to pe mi wole mc samu iya re oni ku o fúyẹ̀ yìí tẹ́ ẹ̀ bá ń wò mí fúngbà àkọ́kọ́ ọmọjẹ́ kan pàtàkì lára àwọn tí orílẹ̀-èdè ìmọ̀ fi yan gan torí àwa tí wọ́n bá ní ọmọ ọlọ́lá ọmọ olówó tí ọ̀kàwé lù í àwọn ọ̀kàwé lù í rárá gbogbo òwe tá a ka òkè òkun ní nílùú kan tí wọ́n ń pè lọ́fà nípínlẹ̀ kwara làwa ti lọ iléèwé gbà tá a kọ́kọ́ lọ iléèwé pé èèyàn kọ́ mẹ́wọ́ skul láyé pọ̀ mọ́ jí lọ́jọ́ ayé rẹ̀ yóò sì bẹ̀rẹ̀ iléèwé HND mi ni mo kọ́ ṣe gba mo parí SNG lẹ́yìn ọdún mẹ́ta ni mo rántí pé ní junior wayeki ọlọ́run ṣèyún èmi tẹ́ ń wòye ọlọ́run kẹ́mi gan ngbà tí mo ṣèyún tán ní ti máa wù mí pé kí dókítọ̀ wà ní ọkọ mi dókítọ̀ mo fẹ́ kí dókítọ̀ wà ní ọkọ mi ẹni màá lọ ṣe mẹ́sìn wọ́n á lọ ṣe ń sí ìlà mo lọ ṣe mẹ́sìn bẹ́ẹ̀ mo ṣe mẹ́sìn ọdún méje náà láfi ṣe mẹ́sìn wọ́n sì sọ fún mi pé ńgbà tí n bá fi parí dr sawan ló kọ mi ọwá lè jẹ́ native doctor ó sì lè jẹ́ conductor doctor ni doctor ń jẹ́ inú mọ́ mi a máa dùn pé ọmọ mi náà lọ kàwé tó yìí kò í sí o kò í sí máa yà mí lẹ́nu pé àwọn tí ọ̀mọ̀wé tó wá ń gbà tá wà ń léèwé gan gbogbo wọn ní ìsìn ẹ̀ rí mi ó ti di governor ìlú ọbásanjọ́ sm president ngba tawa wa lewe on la maran popo fun obida e mo pe senior wa ni suku junior wa gbogbo awon olusegun obasanjo ju e wo ro mo to je gomina ipinle oyo wa ni sin seyi lon lon seyi awa ti e ti pari lewe patapata kan to ni e o na gba bi ta lo koja ni omo ina ngba ti ma wa tun pada pade re laye o wa ni bi omo odun 15 emi ti wa ni bi 56 mo wa fẹ se samu jambu so ibi ti mo wa gba tori mo se so le kan pe ma wu mi pe ki doctor wa nu ko mi won ni kin to wo university ma ni di jambu ma ni ko si yonu center ti mo wa lo re register si ti ma ti se jambu ibe ni mo wa wo class ohun lo pe o ma wo ni opolo re o gbewe ti o je pe emi ti dagba gbogbo ohun ba ka yo le ma po si la ibe mo ti ma se yi makunde mo a pe omo odun melo ni o ni 15 years mo lo le fi emi we emi ti pe 56 dakun bo ni o se ro pe a pa si jambu yi ni se yi woju mi se yi at 15 oni baba le pass yo ah ki lo de dakun mo fi a pass o la le pass afi ta ba se runs inú mi a máa dùn pé ó di gómìnà lónìí torí ń gba nkọmọdò ó lè ti mà wé ní ìsín ó tiẹ̀ ti mà wé báyìí ó ti mà wé kọ́mọ̀jẹ́ pọ̀ wà ní wọ́n wá gbé olúwa rẹ̀ ó ti mà wé lówó ojú mi ó ní bàbá ó ní rọ́ǹsì lòsú ọ̀jù mo ní kílé tẹ́ǹpé rọ́ǹsì ó lásán 30,000 fáwọn èèyàn kan bàbá ti sanwó fún wa àwọ̀kan jókòó náà sámọ́ọ̀lù ni àmì sọ pa mú fóònù wa wọlé pe won kan sendi answer sori phone wa ni fo ah ko ju ba lo o ni ko ju be lo ongo ti lo wo lohun so je ti ma ko won o je eyan ni emi mo san 30,000 ti e mo tun san temi
o ti de gomina le ni bayi ni isin koran ti 30,000 mimo la joko nu e samolu la wo phone le mewa message kankan wole ama ti so fun pe ngba ti o ba fi ku 20 minutes ti a so mi ti booklet wa answer wo ori phone la ba joko en fi ji leto ni 20 minutes mo okan wa ba le atun joko jo ari nkan kan en fi ji leto ni 15 minutes mo woju seyi ni daddy e fokan balẹ akun kan bi loni o gba awon eyan kun booklet won lo awo ri nkan kan kun en fi ji leto ni 12 minutes to go seyi tun saye woju mi oni baba e ma worry se bi nbi loni ni ala kun kan demi na ba fokan balẹ pe asa kun kan en fi ji leto rin lo ri bo tun pariwo 10 minutes to submit seyi la kun kan ti wipe a ma so kan laare amemi na sa fokan balẹ pe nibi loni se bo ti wu ko le to a kun kan en fi ji leto tun lo lobo lo ye wi awon eyan wo lo awon eyan ti kun booklet won e si ma awon booklet jambu 1-200 ni se yi woju mi 5 minutes so mi se yi ni baba e ma wori a kun kan mo laale kun kan mo be le mi mo pencil mi eyi je eyi oje mo kun de 50 o na wo boyo ro pe mi lo gbe wa ni lo na kun ti e ni won copy mi ni kun e mi san se eyi je eyi oje lo ngba joku 2 minutes e mo pe ni ba si ko so mi ti ni class lo mo weju be mo dide lo na tele mi la fe lo fi gbagbo so mi ti se ri ba se de waju n fijilator gbo bayi be ni message wo ri phone pam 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 mo ni role sun pa se yi o ni hun so ni cleaner o ni be ni o ya fi reverse si la fi reverse pada sori aga wa la mure sa fu la pa gbogbo ere la to kede le emi mo ko yo phone la po kin wo message to wole call me back I love you ni mo fe na cheta lo na pariwo message ti wori phone mi ngba to na ye wo won send message si powo style re ti diu Olodumare se yo na lo wa den to di governor lo ni inu emi asi ma dun mo ma so fun gbogbo won gba un bi a se kere to ma ni eyan omo yi o laye ta wa yi the best ni pe ke eyan omo tin se ko si te pa mo se awon boys kan wa ladugbo wa ngba won ni no won ni awon ta won o yawu la won fe ma se kini ti omo te laptop mo ni a pe atele wo eni ni etan ni je won ni ma wori eni tan yin last week lo pe 15 years ta won mo tin se yawu instead the cable mo send owo si awon ni tun fowo ran se sebo ngba tan wa ri pe nkan tin se awon legbegbe ni wa gba le sa lo npin le osun lodo baba alawo kan alawon fe lo re saaju owo bi won se dele baba alawo tan ni aboro aboya bere baba alawo omo baba alawo jade si an o ni baba awon lo fe empowerment pe won lo npin ero olota ladugo baba lo gba ero olota baba alawo ti o sogun owo fun an eyan lo empowerment ijoba o lo gba ero olota ati ko bi owo rice kan alawon o joko ni ajoko ni baba alawo de awon boys lawon fe sogun owo baba alawo gbe fajanle o ni e lo re mu ya yin wa ka fi sogun owo awon boys ni ngba ta ba wa fi mami wa sogun owo e lekun ta ni o ba wa nawo awon o le lo mami awon o pe ko ye nkan mi wo baba ni baba awon ko won lawon o le lo dadi awon awon ti o ba won nawo awon ta won fe fowo toju ganu nje ta wa le le mu wa ta sogun owo awon boys ba woju ara won awon boys ni ewo a le lo family wa kankan a le lo aunty wa a le lo mama wa a le lo baba wa a le lo aburo wa awon boys ba ni order ta ba fi ara wa ta ba fa ara wa sogun owo nko abalawo gbe fajanle o ni won ti lo yin en to lo awon gan awon gan omo awon boys ba ni order baba ta ba npa odidi malu kan lojojumo nko pe ka fi sogun owo abalawo gbe fajanle oni te ba npa odidi malu ko kan lojojumo e boro mo gbe 1200 naira wa abe boro yin abi nkan se ni so amoye won to didi malu ni
àwọn boys bá ní ọdá bàbá ọ̀nà owó látún lè fi so ògùn owó abá ní now you are talking ọ̀nà pọ̀ tẹ́ ẹ̀ bá lè gbà kẹ́bọrọ yọ díẹ̀ díẹ̀ nínú ọjọ́ orí yín yọ wà fún yín lówó in rìtọ́ọ̀nù àwọn boys lọ́dún mélòó lẹ́bọrọ yọ babaláwo lòun ọ̀mọ̀ yóò ti yọ tán kó tó sọ iye tí yọ yọ làwọn boys bá láwọn rẹ́dì ní aṣọ pupa àti dúdú mọ́dì ní fèsì ẹ̀bọra lẹ́bọra yọ éjì wọn fò ọyọ 50 years babaláwo ní ẹ̀bọra ti yọ éjì yín o ẹ̀yin náà wá bèrè ní tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ ẹ̀bọra pẹ̀lú gbónára 50 years àwọn boys gbójókè wọ́n ní babaláwo ẹ bá wa sọ fún ẹ̀bọra ẹ̀ ẹni kó fún wa ní $500 million ẹ̀bọra pariwo jésù ẹ̀bọra lẹ̀ tí ì ṣetán tẹ́ ẹ fẹ́ lówó àwọn boys bá ní ọ̀dà ẹ̀tí ọ̀bà sí $500 million kí ẹ̀bọra fáwọn ní $200 million half ẹ̀bọra ni ẹ̀ wá tèmi gangan bá ní $200 million lọ́wọ́ màá ti kúrò nàìjíríà tipẹ́ dubai ní ti máa fọ̀hún ẹ bèrè nǹkan míì tó bá wà ní kápá mi àwọn boys bá wà confused gbà èlò lọ́wọ́ lè wà ní ìkápá ẹ̀bọra babaláwo ní yes abẹ́ta kẹbèrè tó wà ní ìkápá rẹ̀ tó lóun náà tẹ̀ lọ́gbà ní alájẹsẹ́kù ní a ibẹ̀ làwọn boys ti mọ̀ pé nǹkan ti ṣe àwọn làwọn boys bá ní ọ̀dà ẹ̀sà ẹ̀bọra gbogbo tó bá wà nílẹ̀ ẹ bá wa kó ẹ̀bọra ní now you are talking ẹ̀bọra ní tóun bá gbálé tóun bá gbà ta owó onírú owó aláta owó oníyọ òun ó rí $20,000 fún a wọ́n sì ti yọ 40 years ọ̀tá ajé mọ̀ lẹ́bọra yìí ǹjẹ́ ọ̀dà èlò ló wá kù ọdún mélòó ló kù nílẹ̀ tí a lò ká tún mọ̀ gbà tààtùn wá fi ọdún díẹ̀ gba owó díẹ̀ ń gbà wọ́n yẹ̀wò gbù tí wọ́n gbé fàjọlẹ̀ ó kù tútù wíìsì fáwọn wèrè ẹ̀dá kan àtẹ̀lẹ́wọ́ ẹni ní ìtàn ní jẹ́ o báàrin ṣerínu abaláríyá ló kọ́ mi lẹ́ẹ̀kan sí ẹ̀dá mọ́ bá bọ̀ ẹ̀tún ọ̀nàrẹ́bù tùǹgbà ló gbé adé bí lónìí. Ó mà lágbára ẹ̀yin aráalé ẹ̀yin tiwa. Bàbá yín ló dé o bàbá aláríyá. Ẹ̀yin tẹ́ bá rí bàbá aláríyá ní gbogbo Facebook. Tẹ́ rí bàbá aláríyá ní Instagram. Tẹ́ wo bàbá aláríyá ní YouTube. Bàbá aláríyá ọ̀nàrẹ́bù kọ̀mẹ́dì àwọn àtọ̀sẹ̀ yìí rèé. Ẹ̀yin tiwa mo rí pé ẹ ti rẹ́rìn-ín. Ẹ kàn ṣáà rẹ́rìn-ín ó ti rẹ̀yìn. Ẹ pẹ̀lẹ́ fàájì la gbé wa bá yín bí ọ̀nàrẹ́bù Tùǹgbà. Mo sọ fún yín pé hashtag yẹn ẹ máa lò ọ̀nàrẹ́bù Tùǹgbà. Ẹ̀yin tiwa bẹ́ẹ̀ ṣe ń wò ní orísun TV. Tẹ́ ń wò ní Èkìtì TV. Tẹ́ ń wò ní BCOS Television. Tẹ́ ti ń wò online. Ìyẹn ní @trophylaga ìyẹn ní Facebook. Ọlọ́run ọba ń gbọ́ gbogbo fàájì yẹn wà nílẹ̀ fún yín. Àwọn tó máa jẹ káàdì yẹn wọ́n ti wà nílẹ̀ bí láìpẹ́ láì jìnà máa jẹ́ kẹ́ ẹ gbọ́ bó ṣe ń lọ lórí ẹ̀. Bàbá aláríyá rèé ẹ̀yin olórin ó yẹ jù sí lọ́wọ́ kan kí bàbá aláríyá máa jó lọ sọ́wọ́ ìsàlẹ̀ ń bíná kí n wá pe olórin mi gan wọlé kà tó wá bẹ̀rẹ̀ lórí ọwọ́ kejì ó yá. Ẹ ṣe gan o, a ti wá sí ìparí trophy wa gbayì ìṣẹ̀lẹ̀ ti ọ̀tẹ̀ yìí. Ṣùgbọ́n kí n tó máa lọ, mo fẹ́ sọ wípé jẹ́ kí okun rẹ kí ó wà lókè jọjọ. Má ṣe fi ọwọ́ ìpáǹlé mú ara rẹ. Ṣèbó ń ṣiṣẹ́, òun tiraka gidi gan ni ọ̀rẹ́. O lẹ́tọ̀ọ́ sí ọtí trophy àti ìwọ àtàwọn ẹlẹgbẹ́ rẹ. Ohunkóhun tí o bá ń ṣe tí mú ara rẹ yá gágá, ó tọ́ láti gbé lárugẹ. Lákòótán, wo ara rẹ kí o sì sọ wípé wòó, honorable ni mo jẹ́. Bí ẹ dẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀ akínkanjú, ẹ máa ṣe ìwúrí fún ara yín kí ẹ sì jọ máa gbádùn ọtí trophy tútù lápapọ̀. Nítorí pé bí ó ti lè wù kó rí nígbàkugbà tí àwa honorable bá wà papọ̀, a máa ń jù síra wa, a máa ń ṣe àgbékalẹ̀ ọjọ́ ọ̀la wa, a dẹ̀ máa ń jọ ṣe àṣeyọrí. Orúkọ mi ni Faust, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Faust the bad guy. Honorable wa gbayì. Apá kejì tá a fẹ́ wọ̀ yìí ó wà fún ẹ̀yin gangan torí tí ń la ṣe wà mí ọ̀nàrẹ́bù Tùǹgbà kì í ṣe torí tiwa ṣe gbogbo eléyìí nítorí tiwa fúnra wa torí tí ń gangan la ṣe wà mí bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn ọ̀nàrẹ́bù tẹ́ ń fẹ́ràn gbogbo àwọn olórin tá a gbé wá ẹ fẹ́ràn túnba ọmọọba Adémọlá Suzy ẹ fẹ́ràn bàbá aláríyá comedian bẹ́ẹ̀ ṣe ń gbádùn Fẹ́mi Adébáyọ̀ ẹ̀ ń láìkì mi fúnra mi MC Sam ẹ̀ ń gbádùn gbogbo àwọn adẹ́rìn pòṣónú tá a ti gbé wá sẹ́yìn sẹ́yìn ẹ wo bí ó sì pò ńlẹ̀ gan ìbá àṣì ṣì ń bọ̀ mí sidon pisa ìdí ṣì ń bọ̀ mí ọlọ́run bá ń gbọ́ ẹ máa gbádùn dáadáa tó máa lẹ́tikẹ́ ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹjá tún padà sórí ọwọ́ ẹ̀ pẹ̀lú ọmọọba Adémọlá Suzy bẹ́ẹ̀ ṣe ń wò lórísun TV ẹ má gbé kúrò ńbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ní BCOS Television Ìbàdàn ẹ má gbé kúrò ńbẹ̀
be se nwo lori Facebook iyen ni hashtag then lo honorable Tunga e ma gbe ku nbe se video yen e je nja yin si card yen nbo laipe yi ma ju si eyin te win last week oya e ju si mi mbadi e je ki omo ba Demola Susie ma bo so emi mo fe korin pe Demola Susie wole bayi e lu be se lu lekan bang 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 so e ma ran mi lowo oni duro mi e seun o oni duro mi e seun o to ba se niyan lo duro ni ati ma soro to ba se niyan lo duro ni ati sa lo to ba se niyan lo duro ni ati ma sire bo oni eh oni duro bi e se go o oni duro mi e se pupo to ba se niyan lo duro wati ma kunyu munyu mu o je niyan lo duro wati japa o je niyan lo duro wati ma so so kun so oni duro mi e se o eh oni duro mi e se o e se oni duro mi e se o to ba je niyan lo duro ni wati ma so ro to ba je niyan lo duro ni wati sa lo wati japa ba je niyan lo duro ni wati ma so ro o se oni duro mi e se o sami loni alanu mi e se o o kari mo do o o se oya bo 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 alanu mi e se un pupo o je niyan lo duro wati ma so ro eyin oje niyan lo duro won ti ja pa ti berede oje niyan lo duro won ti ma so so kuso oni duro mi e se o eh oni duro mi e se o oni duro mi e se o to ba je niyan lo duro ni won ti ma so to ba je niyan lo duro ni won ti sa lo to ba je niyan lo duro ni won ti ma sire o oni duro mi e se you dey walk, you dey pray, you dey push oh, every day. You dey try to no be play, but your hustle never pay. And you think say God you know there for your side. You want to find another way to prosper. You think say God you know just get your time. Come on, be your team, baby. Ilere to luwa se ai ma si to lo da mu eda o lo da mu eda oro mi lowo oluwa oluwa ai ma si ko lo da mu eda o eh oro mi lowo oluwa oluwa oro mi lowo oluwa lowo oluwa lowo oluwa oluwa ani oro mi lowo oluwa you dey wait for your lover, you want to panic. You dey vex the whole time don't they go. You say why me? You dey ask you for bouncing baby. You say Father please don't forget me. Blessing follow me. You think say God do not there for your side. You want to find another way to prosper. You think say God do not just get your time. Omo se o ti gbagbe ni ileri soluwa se ai ma si ko loda mu eda o ah oro mi lowo oluwa oluwa ai ma si ko loda mu eda loda mu e loda mu eda oro mi lowo oluwa oluwa wo ya na oro mi lowo oluwa oro mi lowo oluwa ewa lowo oluwa oluwa se oro mi lowo oluwa lowo oluwa lowo oluwa lowo oya je come on me soda me so mu go me soda eh
You can fool some people sometimes, but you can never fool all the people all the time. He won't move me quick. You can fool some people sometimes, but never, never all the time. Give a moment, baby, so die. Roche, let's go. Work boy. Ain't you only? Rookie. And work way on water in the molasses, it would you. Ain't you go get to Pupa? Ain't you alone, do again? Ain't you on Lacura? Oh, ain't you alone? Oh, my Lagbara. Ain't you more day, a good Lagbara? Omo ba demola suzi lele hey lesson lesson hey lesson easy o se easy easy in kokon wa ta ma se bayi a ma korin yen fun awon mo eyin te wa lati Ekiti e wa lati side ona ore e wa lati gbogbo Ekiti gbogbo gbogbo irele gbogbo eyin ti wa kaakiri gbogbo mahi Ain't ye ain't or do I lawa lower lower by it? A jack badun demola susi, honorable tumba, a jack lobo sale, yeah. But omova, yeah, yeah, yeah. Well, what's on yin on yin on gala? Well, what by your hand? What's on yin on yin on? Was it? Well, what by your hand? A buck and yoku he done it. How much he put away? A buck and yoku haja by infinity. You can fool some people sometimes, but never, never all the time. He won't move me, baby, so say, Munu Munu Taco To, Munu Munu Taco To, Munu Munu Taco To, Munu Munu Taco To, ya ya ya, Oputa Munu Munu So. Ibaba Kokoriki, Ibaba Batayo, Ibaba Kari Kolebeke. Ibaba Kokoriki, Ibaba Batayo. Oyana, we was a walk by larger, we was a head by larger, we are copy your middle, we are your bed, yeah, yeah, oh, me up, yeah, one, two, what is that? Baba, Pomina, Mioko, Mioko, yeah, Pomina, Miari, Ibala, Palamo, Mundelo, and Gabelo, I will Sasa, Solo, Solo. Where you do go? This is our guy. What a for sure. Do you remember me? Do you remember me? Say, I'm the little bird that couldn't fly. I know you thought I was gone on. See me now. As a fly, see me high up in the sky. Say, I'm the little bird that couldn't fly. I know you thought I was gonna die. See me now, as a fly, see me high in the sky. Because I'm got some more money, no more mobility. Them wear them buckle all of no, no, the riots. Them begin to stop your eye. They make talking yanga, yanga now waiting. Yanga now tolo, tolo now waiting. Tolo now talking. Talking now, waiting in your head. Talking now for trouble. That's all. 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 Aye, aye, mi re si ele ya ni bo le fi, Oluwa si.
aye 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 mi reti eleya mi o le fi so wa o se o ba to dagun wa fun la soro alaru to dagun wa se ru efun o ba to dagun wa fun la soro alaru to dagun wa se ru efun eso isise isise aye isise isise o wa Yesu ko sala nta gugu wa ta si da okay ewe la o ti pada ko wa ru ewe iwo One man lady o bawa o ni jade awa jade ton oju tele go one den lady o bawa o ni jade awa jade ton oju tele go de mo la mi suzi awa la ti le joy wale joy le joy o ye pele pele omo ba de mo la suzi awa la ti They will allow me to see you. I'm a bad dude. Bashem Baloy. Yes. I'm a bad dude. I'm a Suzy. I'm a Lola Bele. I'm a good old man. Tungbani. Honorable. I'm a good old man. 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 Chat card. I'm a good old man. Mr. Honorable Fred. Femi Adebayo. What's up for him? Bashem Baloy. On la fait chez Baye. So, pour que vous ayez Emma, vous avez fait le screen. Et bien, vous avez fait le screen. Vous avez fait le tire. Vous avez fait le chat card. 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 Vous avez fait le social media platforms. Vous avez fait le chat card. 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 Pelu television be se nwo pelu hashtag honorable tumba e send e si wa be se send e awon ta ba ti mu bi meta merin lose kokan a ma fun yin ni ebun te je awon e kokan ise akoko re awon honorable wada for say hey eni akoko re is baton is bamton Eni akoko lati ilu Ibadan is Bamton leni akoko o ti je kaadi wa o Demola Suzy e ba nkore fun is Bamton lati Ibadan is Bamton teri yen awo wa di o ebe se ko gan awo wa di Ibadan ni le oluyole awo wa di is Bamton leni se mi o se awo wa di eyan tonu ibu ni is Bamton mi ni Ibadan o se o ni se mi o We are only once a carnival. It's Bamton. What's the new carnival? Oh yeah, carnival. Okay. Come in, don't go much. Oh yeah, baby. Follow me, no. I put a new joy. Iwa. It's Bamton, Bobo. Oh, she ready for me, anybody? What's the new carnival? Oh yeah, boy. What's the new carnival? Oh yeah, boy. We are a family, we are a family, we are a family. We are a family. It's Bamton. Oh, ni mo shi la ye. Yeah. La ye. Oh, ni shi on. La ye.
Oni ku so mi aye is bam to le se olola mo ba ro aye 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 we are ni sori to eh ati ko pe oh is bam to eh o ti wa ninu lo o ti wa ninu lo ojo bi jo ko ti wa ninu lori o mo le o ya o o ti wa ninu lori re o ti wa ninu lori re o ti wa ninu lori re omo lolaye ni yo ma gbe o ti wa ninu lori re o ti wa ninu lori re o ti wa ninu lori re o se modupe oni se o ti wa ninu lori re olola mo ba rodo o ti wa ninu lori re baguza o ti wa ninu lori re o ti wa ninu lori re o ti wa ninu lori re ani se ni sori pe ade ti ko pe is bangsa what you want you know lo what you want you know lori le is bangsa I want so lati le show honorable we congratulations hey abati gboro ara won ere gboran re faji to leti ke pelu honorable honorable tungba is bangsa akin o e pe je ile o mi pe tun ni je mi mr is bangsa de ba tu ti se video e ma ju siwa e tun lanfani ati je mi any akeji to je bon wa leni only I am star kido star kidayo I am star kidayo lo tu je iyan Instagram emi wa change oruko yen mo so di I am trophy kidayo I am honorable kidayo I am honorable kidayo e ba nkorin fun star kidayo dada o ya da o se dayo mi olola ti bo fa rode say wo dayo eni so ba ri to fe ma roju gogo Opo. Yo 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 yo. I am trophy dayo. I am too bad dayo. Any somebody go get my road you go go. Every two by honorable. Every two raka. Tumbare. Opo. Every two by honorable. Every two raka. O ja ki ilu mi ilo ko pada ori ade mola ikoyina opo ori ade mola ikoyina ori ade mola ikoyina odun laduju ori ade mola laduju o se ori ade mola ikoyina dayo sumo mi wa gborin mi o ka jo ma jo lo Dayo sumo mi wa gborin mi se gajo ma jo lo o se o se o se sumo mi wa gborin mi o gajo ma jo lo dayo bere gojo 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 mo le mo pe bojo am dayo bere gojo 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 bere gojo yo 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 de mo la mi sinzi lo lo Any keta to je ebun Richard Kaduwa lo se yi o ye ba nsi se any keta to je ebun Richard Kaduwa lo se ele to lo ati pe kidahe Aribi Sala 100 Aribi Sala o ti je Richard Kaduwa fose ele to koja ta ni ko se faaji ye be se nju video ye e wo bi bo se nlo ri gbogbo yin te je card ye lori dm yin a mo ba se ma get sin yin a ju card yin sin yin iye ki eti baje e lo be faaji yen le ti ke pelu honorable bo se ma je omo ba Demola Suzy oyana Aribi Sala mi we want no bo won no go avovovo won no ni ba ba mi to ja Aribi Sala
eyan torun bu to sugba ohun to se won wa njare awon no fi wa pada sabi di alaworo ohun to se won wa njare awon no fi wa pada sabi di eya beri wa beri wa ke juba fun wa beri wa ke juba fun wa tori pe ka tele pe meji se asista wole pe be fa o Oba ipe me jilabi Ido yele pe me falabi Arifisala Oba le pe me jilabi Ido yele pe 1 million se Soba ma jife Oba ipe me jilabi Ido yele pe me falabi Honorable le pe me jinile yi I want to go on le pe 1 million So I pray, Oba ipe meji lafi Yo yo yo, ido yele pe me falafi Honorable Tide, esi mi ati Wole joye, mule joye, wole joye, mule joye, oya tele mole Honorable Tide, esi mi akaja Esi mi ariwo, esi mi akaja Honorable Tide, esi mi akaja Esi mi ariwo, e ma bandu Ah, ode Esi mi ariwo Esi mi agbaja Honorable Tide Esi mi agbaja Esi mi agbaja Yeah come on Honorable Tide Esi mi ate o tun gba ma lo Honorable Tide Esi mi ate o tun gba ma tide o Honorable Tide Esi mi ate o tun gba ma tide o Oh yeah, yeah, come on. Honorable Tide, sir. Esi mi ate o, tunba ma Tide o. Yeah. Tide tozi tozi gogo gala. Honorable Tide. Eyo tete kula ya koko lebu loju. Okay. Yeah. Tide tozi tozi gogo gala. Honorable Tide. Ẹyin tó bá tún láyà kókó tó bá lójú. Bóyá ẹ dùrù, ẹ dùrù, ẹ má dùrù. Ká máa fọ̀rọ̀ gùn, ọmọọba Adémọ́lá ló ń ṣeré. Ẹ kó mọ̀. Honorable Lomi Igboro títí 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 títí. Bóyá mo wájú mo rẹ́ àwọn tèmi wọ́n jẹ́jọ́ mi Adémọ́lá. Ojojo mi Adébọlá Mo wẹ iwo Fúnra wọn kí mi wọ́n yá bẹ́ẹ̀ Mo wẹ iwo Fúnra wọn kí mi wọ́n yá bẹ́ẹ̀ Lápá ọ̀tún mi Ojojo mi o Lápá òsì mi Adébọlá Ojojo mi o Wọ́n sọ pé eré mi dùn gan Adébọlá tún sí ti tó kọrin Wọ́n sọ pé dùn gan gangan Wájo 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 jo mi o Adébọlá Ajojo mi o Adébọlá Ọmọ Adébọlá ló ń lulú Ajojo mi o Adébọlá Tẹni ọjọ́ tàná lórí wa Ajojo mi o Adébọlá Tàná ọjọ́ tẹni lórí wa Ajojo mi o Adébọlá Bóyá wájo wájo Ajojo mi o Adébọlá Adébọlá Ìwà rere mo ń tọrọ fún yín Ẹyin wo lì mí gbogbo, ẹkùn ìwà ìlara kúrò, kẹlẹ̀ súnmọ́ olíwa. A ti lè sọ pé ẹ mú ìwà kúrò. Wọ́n lọ sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ àmọ́ sọ bẹ́ẹ̀ wọ́n lẹ́yìn bọ́ọ̀sì kẹ́ mú ìwà kúrò, kẹlẹ̀ súnmọ́ olíwa. Ó pọ̀ yẹ́yẹ́. Alárìá ó lágbára o. Ẹ o, bàbá yín rè o, wọ́n níbi garaja la bá gbà. Alárìá kí ló ń ṣẹlẹ̀? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbo ni iṣẹ́ yẹn ti jáde? Ìwọ ni àwọn iṣẹ́ pọ̀. Iṣẹ́ alárìá pé ẹnìkan wà tó ń jẹ́ bàbá alárìá. Ìyá ni. Torí ìyá ò tí ì jẹ́ ọ̀rọ̀ ọmọ pé ẹ̀bùn tọ̀lọ́ bá dámọ́ ó pé gbèje. Torí èmi tó ń wo iṣẹ́ tí mo lè ṣe pọ̀. Màmá ọkọrin, màmá jó, màmá ṣe kọ́mẹ́dì.
Alon lokan ni komedi ni wo fi mo mi ni. Iya ni a fi bere la fo a wo pa. O da a fe gba yan. A fe so ogun owo. A fe gba wo lo stain bi ansa Olamide ki la le se. Asa bere were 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 were. Asi dupe lowo Olorun lati community ta ti jade won pe a fun wedding pe e wa nse were te mo nse o. E wa se nbi wedding o. Anti wa kan loko fi wedding dan mi wo ni so si leste kini wo ni ma se anti ni to ba fuck up lati be ma ti mo gba eti e mo ni mo faramo asa dupe lowo Olorun ati se latojo na boda kan na wa ya pe ah eyin le se kini kan bi wedding lojo mi be ni oya e wa se lodo ti ana ninu ilu kan soso asa bere were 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 mama nso fun ma me mo ni ijo ti ba wo ilewe giga ojo n logo mi otan pe mo sa mo ko tin ba wo school ma blow bi asa awon ma sin asi dupe lowo Olorun ba se wole ewe ba gbogbo tin je departmental event ni orientation ni o mo se n gbe fun wa asi n se an pa yan leni pe ma ko o di major comedy show temi gangan inu school mo ti bere asi dupe lowo Olorun gba ta wa fi adagba ti sukuro la wa wo pe tori ko si bi te eyan wa ti o sa lubare ko Olorun o mo kan tun wo pe je n kuro losogbo je n te oko eko leti ja tun wo bo ni se n se leko boya yo tun a dekun Olorun gbo en ni ebi ni ara mo sa lo amo Olorun se n ke se pe mo sun sabe bridge bi awon eyan kan se ma so pa won sun emi o sun bo mo sa adupe lowo Olorun bo da wa kan gba mi lalejo Kayode Ayodun bo se gba mi lale asi bere were were awa na wa di en ti aye npe ana den to le da le gba leko aden ti o le da oko ra asadupe lowo Olorun amaya la fi bere Dimola Suzy opo o gaji are we ju se yen lagbara gan honorable teyin we are o tun gbe ra gan ton Olorun a ko n gbe oju na ni se ise orin ati ise soro soro ati comedy ona kan na bayi na la gba pe kay ma so ro be se yo wa se ri obalare ya ti won se ri lasan e ri ati ma pa yin you do ba ko lo ni ah no ta yin gbe onju ta nkan ri pe pa mo ri kan lo titi be na so pe ah e mo ri kan bo yin so pe ah je be yin le so ro ni bi wedding kan you know eyin le kan yin bi a se kan e ba se ti wa na bebe no wa di pe I don't share stage pelu awon agbagba de won fi wa se lori e wa korin bi e wa korin bi e wa korin bi ise Olorun na ni a le dupe lowo Olorun be yin ju se mo fo fun yin ibo ni e le so pe okay o ko bayi di se inu mi o dun rara njo yi kini e o ba mi gan ati ijo te mo pe inu mi dun julo di se yi ate ya talare ya se ri ka ma paro ya je wa do ya je bi ah seri mama demo now se iwo lo je ya ni abi ya lojo oya toto eyan le je ya ya si le je eyan ojiya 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 ya tun je bi papa ya tun toto ya tun gbe oanu I'm telling you oh lord sorry bro seri ninu gbogbo olorin awon ni juju awon la jiya ju ebi mi pe kidi Sherry, I want my coniche. I'm a quam boys to poor. Other things, and we ain't by me cool. By me, what a way, but I shall bear. My last moon no work with me. That if you saw one won't con. Keep everything by the way, okay. Shemo, you joke on that law. Lopy Lulu Miri. Change loss or Lulu Miri. Kewa no, Kewa Lujak Babi Nibi. I go, Beji Lauru. Ago meji emi ti lori o meri lo soro ama emi o di ago meji lo nbe ti mo ti le so ko mo di ago meji lo run abere bi ago bi ago mokanla na ama lori ifokan bale niyun lori sipu ninu dubai niyun ke se bi olopon inu olopon ni wo ti lo oko ni ayi oko tu danu papa ah ka bi esi olorun to si mo o mewe lazo o n gbe wa ni to oko ga esi oko pe awon kan wa ninu oko to pe won awon ma we awon no help aja po ba ti lo ma korin fun ye mo ga irin se sofo
se mo awon ko ta nlo yi o nse ore omi be ti ko wa ba ti won o ba je ni e a lot of things went so bad but I had to pe gbogbo igba yen ti koja seyin gbogbo igba yen ti lowo ta wa e level honorable honorable afi mi bayi ise ti yato ati wa ni premium yes sir lowo olohun adupe lowo olohun so ri emi o le so pe mi o ni bad day abi mi o ni good day o kan je pe pe boya comedian to ba gun stage to ba crack joke titi tawon eyan smile debi pe won re rin won ni akoboko na ku lori stage olorun ba o jo sele si mi ri o da bi oro yoruba tani to ba ku apa kan adan yo fi rogi ni olorun sa mun ti ma sa so wa sa re rin sa adupe lowo olorun adupe itimo a le fi so pe inu mi dun ju ni pe ngba ti o di bi 2015 yes ti awa na wo pe se pe aye wa lori Instagram da bere ta wa nse were were mo wa ri recognition kan lojo kan eyan kan wa send message si mi ara won ti won wa ni ipo to ga lori lede ni o wa ni amorepo fe se so kan mo ni be ni send account number re o wa fowo kan ran te si mi lodun na lohun mi le gbagbe ke se pe owo n lodun mo mi be bi se pe kan so pe ru eyan ba in follow re lori page n wo video re iyun wa kere ngba to wa bi odun meji sisin enikan na wa so fun mi pe mo fe ri o mo wa lo ri ngba ma wonu ile tori omo keyan fe da ese wonu ile ki wo gangan ma lokan re ko ti ma so pe aso si ye wo batagun ori kini mi ba ta ba so pe en fi gold to le ha agbe ki le ni fe bo ta ba so pe lu eni o fi yan sogun owo inu re gan o dun pe eni to ti lo la tele lo to fi ojo mo sa fi igbagbo mo fi wo ibe lo lokunrin ba ni mo ma feran re gan ma ni so ran ti video kan bayi to se o wa ran ti mo ran mi le ti video ohun mo fi olorun ba ti order mi mo fi si eleri abekuta mo wa lojo omo ke eyan o ro pin yàrá ẹni tí mo wà ara àwọn stúdẹ́ǹtì poli kan lábẹ́kúta ni so mo wá mo jí mo wá kọ script lọ́wọ́ mo kàn wò pé jẹ́ ń ṣe fídíò mo wá ṣe good morning people on Instagram a rí tajé ṣe lónìí o wùsàìsí mo wá ṣe bí ẹni tó sọ èbú ajé nù wá kílè èbú ajé káwọn èèyàn mọ́ wa fídíò lọkùnrin rí láyé ní 2016 wọ́n ṣẹ̀ wà pè mí ní 2019 ni láti gbà ń ọkùnrin wa jẹ́ ìkan lára àwọn backbone ti ọlọ́ọ̀ba tí ó fi tì mí tó ìwúrí ni pé àwọn kan tí wọ́n wà ní ipò gíga lórílẹ̀‐èdè wọ́n ń wò wá wọ́n appreciate ń tà ń ṣe ara àwọn ọjọ́ tínú mi dùn jù nílé ayé nù. ìjókòó ọ̀nà rébù rè é pẹ̀lú bàbá alárẹ̀á àti ọmọọba Adémọlá Susie ẹ̀yin tí wàá ń lé bó ṣe ń lọ nìyẹn o ẹ ti gbọ́ díẹ̀ ń pa bàbá alárẹ̀á ẹ gbọ́ díẹ̀ ń pa ọmọọba Adémọlá Susie ẹ já pàdé lọ́jọ́ mẹ́jọ lórí ìjókòó ọ̀nà rébù kò ní bàjẹ́ ẹ máa mu ọ̀nà rébù ó dàbọ̀. ẹ ṣe gan o a ti wá sí ìparí trophy wa gbayì ìṣẹ̀lẹ̀ tí ọtẹ̀ yìí ṣùgbọ́n kí n tó máa lọ mo fẹ́ sọ wípé jẹ́ kí okun rẹ kí ó wà lókè jọjọ má ṣe fi ọwọ́ ìpáǹlé mú ara rẹ ṣèbó ń ṣiṣẹ́ òun tiraka gidi gan ni ọ̀rẹ́ o lẹ́tọ̀ọ́ sí ọtí trophy àti ìwọ àtàwọn ẹlẹgbẹ́ rẹ ohunkóhun tí o bá ń ṣe tí ń mú ara rẹ yá gágá ó tọ́ láti gbé lárugẹ lákòótán wo ara rẹ kí o sì sọ wípé wò ó honorable ni mo jẹ́ bí ẹ dẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀ akínkanjú ẹ máa ṣe ìwúrí fún ara yín kí ẹ sì jọ máa gbádùn ọtí trophy tútù lápapọ̀ nítorí pé bí ó ti lè wù kó rí nígbàkugbà tí àwa honorable bá wà papọ̀ a máa ń jù síra wa a máa ń ṣe àgbékalẹ̀ ọjọ́ ọ̀la wa a dẹ̀ máa ń jọ ṣe àṣeyọrí orúkọ mi ni Faus èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Faus the bad guy honorable wa gbayì. Number one.